ẹjọ ẹ gbà mí o, ọmọ Nàìjíríà ẹ gbà mí o. Wọ́n sì mú mi lọ sí chọ́ọ̀chì kan ní Olówóra, The Evangelical Church of Jah ní Olówóra, No. 2/4 Olówóra Street, lọ́dọ̀ alàgbà wọn Bishop Elijah Akorede Obadika. Ibẹ̀ lọ mú mi lọ, padà dẹ̀ débẹ̀, ìgbà tó máa pray tó máa sọ̀rọ̀, ó ní pé èmi ni mò ń ṣe mọ́mì mi. Ó dẹ̀ ni pé kí n má wọrí pé kí n padà wá, ni pé mi fara mi kí n padà, pé kí mọ̀ ẹ má tẹ̀lé mi, wọ́n pé kí n padà, pé kí n wá gba nǹkan kan, pé everything máa wà okay. Ìgbà tí mo dẹ̀ padà lọ, ó dẹ̀ fún mi ní, kò tiẹ̀ pray kọ̀ fún mi ní powder kan báyìí pé kí n mu lọlé. Ibi tí bá ti mu lọlé pé nǹkan ti pé kí n fi sábẹ́ bed, abẹ́ pillow, pé nǹkan tí n bá ti rí, ni wá sọ fún òun. I didn't see anything, mi ò rí nǹkan kan. Mo ṣá mọ̀ wọ́ta inú ìzà pé ọjọ́ kẹta tí mo kó gbẹrù mi lé nìyẹn, tí mo di èrò chọ́ọ̀chì ẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní sùn sí chọ́ọ̀chì, bẹ̀rẹ̀ sí ní gbé chọ́ọ̀chì ẹ̀. So ó dẹ̀ máa ń bá mi ní fọ́ọ̀nù every night. Látìgbà tí mo ti dé chọ́ọ̀chì yẹn, ó ti bá mi ní fọ́ọ̀nù. Kò dẹ̀ nílé tó ń gbé, bọ̀ inú mọ́tò ẹ̀ níta, ibẹ̀ ló ti máa ń bá mi ní fọ́ọ̀nù. So along the line, bí oyún ṣe dé nìyẹn, ó wá sọ fún mi pé oyún ti dé o, ní pé kí n máa lọ sí, pé ibi tí bá mọ̀ pé mo lè lọ, pé kí n máa lọ sí bíi Ìbàdàn. Kí ibi tí bá lọ̀rẹ̀ sí, mo ní Ìbàdàn, mo lọ̀rẹ̀ sí, ó ní pé kí n máa lọ Ìbàdàn, pé mo dẹ̀ gbọdọ̀ sọ fún family mi kankan, bí a compound family, bí extended, bí a nu, kí n má tẹ̀ sọ fún family mi kankan pé message sọ pé kí family mi máa ń mọ̀ nípa ẹ̀, kí family tiẹ̀ náà kọ́ máa mọ̀ sí, kí n máa lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ní Ìbàdàn. Gbàgbé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi during that time, March 9, láti mo débẹ̀, ó ní pé after 2 weeks nípò máa gbálé fún mi. Láti mo dẹ̀ débẹ̀, after 2 weeks kò gbálé fún mi, a month kò gbálé fún mi. During that time tí mo lẹ̀, it was March 9, so gbogbo March, April yẹn, bí kòrò ṣe dé nìyẹn. So àwọn ọmọ ìṣe àti pé àwọn lọlé, àwọn ẹ̀mí pé àwọn lọlé, pé èmi ń kọ́, mo ní kọ́ máa wọrin pé tí n bá ti fẹ́ move lọ sí apartment tí n fẹ́ gbà pé màá bá wọn drop key fún àwọn neighbor. For good 5 months, kò gbálé yẹn, màá tún pè pé àwọn pé èmi nìkan mú wa ní gbónú ilé yìí, pé kò sẹ́ anybody níbẹ̀. Ó ní kí n máa wọrí, kí n máa wọrí, kí n máa rìn pé òun máa gbà, tí mo fi pé 7 months, tí n pè mí nìkan ni mò ń gbé bẹ̀. Ó wá sọ fún mi pé òun máa pe uncle òun kan, dáàdì òun tó wà ní Ìbàdàn, pé òun máa pè, pé òun máa sọ fún mi pé kí n lọ sọ́dọ̀ dáàdì òun. Kò ṣáà gbà tó ṣáà pé dáàdì ẹ̀, kò létà fún mi ní nọ́mbà ẹ̀, kò pè mí o. Bó ṣe dìgọ́ bí 8 months yẹn, bó ṣe wá nìyẹn, ṣe wá sílé tí mò ń gbé ni, ó pè mí pé òun fẹ́ wá, dẹ̀ ní pé kó wá, bó ṣe wá nìyẹn, bó ṣe wá gbé mi kúrò ní ilé yẹn, bó ṣe gbé mi lọ sọ́dọ̀ dáàdì ẹ̀ ní Side Challenge, ibẹ̀ ló gbé mi lọ. Ìgbà tí mo dẹ̀ máa débẹ̀, ilé tó fi mí sí, kò jọ ilé adìyẹ ilé kan báyìí, 1 room, ibẹ̀ ṣáà ni wọ́n fi mí sí nínú oyún síbẹ̀, òun dẹ̀ drive ó lọ. So mo pé ibo ni ìgbà tó fi mí sí, mi ṣáà really understand. Àbí mo ṣáà ń ba lọ bẹ́ẹ̀, mo ń ba lọ bẹ́ẹ̀, tí oyún yẹn ṣáà fi wọ 9 months. During 9 months ibẹ̀, mo ti wá bímọ, àti mo wá bímọ, àti pé ejò wà ní inú ilé yẹn, bí wọ́n sin ejò síbẹ̀ ni mi ò tẹ̀, mo ṣáà rí ejò, ìgbà tí mo bímọ tán ni mo rí ejò nínú ilé yẹn. Ejò yẹn tóbi gan, tó kọ́ bí 12, bí mo ṣe lajú, tí mo ṣe rí ni pé mo ṣáà pariwo síta. So má yẹn wá, bàbá fámi sì tán fi mí sọ́dọ̀ ẹ̀yẹn. Àti bàbá yẹn wá dé, ó wá ní pé ṣe mo rí ejò ni, ejò ńlá, ó wá náà pé kò sí kankan tí ejò yẹn máa ṣe fún mi, ní pé ejò yẹn wà kan tó pé ó máa jẹ ni. Mo ṣe gbà pé mo lè gbé ìgbà yẹn, pé ní ejò dé pé mo lè gbé bí, ó ṣàlàyé pé mo rí pé àwọn máa pa, ó ṣàpa ejò yẹn ní alẹ́ ọjọ́ yẹn. Kò tútù pé 2 weeks ẹgbẹ́ mo ṣe rí scorpion nìyẹn. So ẹ̀rù tí wọ́n bá mi, wọ́n sọ fún mi pé ok, ní ìsìn tí mo tẹ̀tí wá bímọ báyìí pé ẹ jẹ́ kí n máa padà lọ sí Èkó padà. Ó wá ní pé kí n máa wọrí ni pé mo máa padà lọ sọ fún mi. Wọ́n á pe Elijah tó fún mi lóyún ní Èkó náà pé ṣebí mo ti bímọ tán, kí mo fẹ́ máa ṣe mẹ́rin pé àwọn family mi wọ́n pè mí, ó ní kí n má gbé kọ́ wọn, ní pé mẹ́rin pé kí n má gbé, pé tí n bá gbé ní pé mo máa kú, àbọ̀mọ́ máa kú, pé kí n má gbé kọ́ wọn, mi ò gbé kọ́ wọn. Wọ́n á sọ fún mi pé ọmọdé ti ń lọ 2 months, ní pé jẹ́ kí n máa lọ sí Èkó, ó ní pé tí mo bá lọ sí Èkó, tójú mi bá rí kí n fara mọ́, ní pé tèmi bá dé Èkó, ní pé èmi àti mọ́mì mi a máa sáré wo, ẹsẹ̀ wa ò ní balẹ̀, pé ẹnìkan ló máa lọ sínú àwọn méjèèjì. So gbogbo yẹn ṣáà ń dẹ́rùbà mi, mi ò lè lọ 3 months, pàtó wá di kan bí 3 to 4 months, wọ́n lọ bá bàbá fáwọn olùsìn pé sà èmi fẹ́ máa lọ sí Èkó, pé mo ti bímọ tán, ìgbà yìí kò mi pàtójú ojú mi ti ká, ìgbà ojú mi ti ká, mi mọ̀, mi ti mọ̀ pé mo ti bímọ. Bọ̀ mo á rùn pé pé kí ló ń ṣẹlẹ̀ ibi tí mo wà yìí, pé kò yé mi. So mo á sọ fún un pé èmi fẹ́ máa lọlé o. Ó wá ní pé kí n má sọ di ariwo pé kí n sún bá dọjọ́ kejì, kí tí bá ti rẹ́dì kí n sọ. Ìgbà tí wọ́n pàgbà ìgbà sọ pé mo sọ bá ní pé kí n kúnlẹ̀ káwọn gbàdúrà fún mi.
boy ekun boy mo ekun le ni la ba ni kin gbo mi ko lo bo mi sinu bucket ja bo mi sinu bucket wa omi yan praise won gbadura fun oni ki lo fo mi yan we kin de tu mu nu e bi mo se mo mi tan ba yi eru ti mo ti ko ku mo sin lo mo sa ku gbe pada sile mi o mo anything won so bo se ma ni pe o ma se awon bi ki ma ri awon igba ki ma ri ko ma gun odo loru ko ma ki ma gbo hun gbe omo omo koko aya mi ja klon klon se be o sa ma gun mi bo omo e lo gun ni o ma gun odo ma gun odo mo sa si pe mo mi dara mo sa tun gbo so pe ah ebe ma lo seko won ni kini siwu se pe to ba ti di to yen ba ti pe won ye ni ki ma ma lo mo ni won ye ke ni pe kini mo se ibayin the first place ni pe what am I doing here won ni ki sa ni suru o sun pe ki tun kunle bi ka won gbadura fun mi bi te gba pe gbadura ke pe o ya ni kin kunle bi ba se pe mo ti ready lo tan pe oko mi ti se lati ma lo kin kunle mo ba kunle gbadura fun the same process na na to mi activity mo du se mo mi niyan mo du se gbagbe pe mo n lo so gba won ko be bi ko won tun won nu be tun to wa fe we o ma fi apere tomato o ma fi we o ma gbe igba kiri eje mo bi mo ka eje ninu gba na be desk won so gba won yan mi nja so wa na mo kan to wa wa lojo kan yen wa so fun mi yen wa sha sun be fun 2 days yen wa ri mi o wa so mi pa pe tin ba like ara mi tin ba mo ko mo like ara mi pe kin kuro ninu ile very early tomorrow and lojo keji pe ko bi 5 pe even do gan le gan ki ma sun moju pe gbe sleep park e mo ba ko bi 5 kin ti gbe room pe ki ma ti e je ko mo pe kin ti ma lo si eko pe tin ba ti deko pe because igba ti mo loyun won wa si eko o wa ri mommy mi pe ah awon la won fun mi loyun mo ma ni pe oko e nko o wa ni won ni awon ni baba oko o wa ni pe oko nko o wa ni pe oko e wa ni Kenya o wa no ke pe shade shawon le ni number pe abi ke so fun ko pe awon o ni no pe ko ma ro rin pe ojo to ba ti pe awon ma so fa ma gba number o sa soro yen won fun mo mi number pe but ko fa awon ni number ta mo ma gba number titi won so won pe so that awon ma mo pe odo won ni o ma won wa igba ti mo kuro ni n bi akuro ni ibadan to ma so pe ki n lo yan o wa ni pe tin ba si de eko pe ki ma lo sodo mommy mi o ni pe ki n lo si ibomi odo ore mi kan bi ta ti mo n ba si pe ki wa pa phone bi ti mo n ba si pe mi to ba ti wish mi won a pe daddy e pe so daddy ba ti daddy wa so pe awon ori mi pe ko mo lopa wa lati eko ko wa fi gbe daddy e pe because ohun mo awon ise ibi ti daddy e ti se pe to ba si gbe daddy e o ma wa ibi ti mo wa jade bi mo se di ere ko niyan but nisin o wa wa mi kiri bayin si ati baba yen aten to fun mi loyun ni eko baba family si ati elija ko radio badika o wa mi kiri nsin pe o fe gba to de deko mo ti gba won kan to ti se ge kan gba temi kuro nbe oni ge kan na to fun loyun pe bi yen na se lo niyan ni pe ko ti e wa won ori oku e won ori aye yen na gba temi mo lo ti bo won bi mo November yen ye ni yen lo ma pe church yen yen na lo won ori yen na siju to fun loyun na ge kan na wa ni church yen na yen na siju o so fun yen pe gba ti yen lo so fun yen pe ki yen kuro ni church yen pe ko na lo farawe iyen o lo iyen oyun e o ba tete n po eje lenu asi gbogbo oyun e baje o wa di sin emi lo wa n wa kiri nsin and ajodun won de ti sumo ajodun is April 18 emi de ko nikan ni mo bimo mi mo ko do fe fomo mi se awon to bimo na wa ni church yen na awon church yen na awon tojo wa ni church yen na awon yawo ile to wa be to ti abo won to ti bimo fun won na wa nbe mi mo ko do fe fomo mi se te mo se mo sa fun won ni badan mo to de ko na tun wa mi kiri won folopo wa fi arrest mo emi ni last month ni month yi won so wa igbe eni eleni ina again won so to arrest won pe to ba ti ri mi to ba ti ri omo ko won ni fi mo emi sile ejo e gba mi o mo ko to fe fi mi atomo mi se o ajojo won ti sumo le onise ibi ni won ejo e gba mi o e sanu mi o.